Baba wa tin be ni orun a fi bokun foruko yin Oluwa bi a tin lo sinu iwasu ti oni Oluwa wa ba wa lo bi o ti ma la enu mi Oluwa gbe enu mi soro ni oruko Jesu ni mo gbadura amen gege bi a tin so tele wi pe satani ko si ni ipo alagbara ni afiwe si Christiani iyen ni pe ti a ba fi satani we Christiani satani dabi alai loluran lowo alai ni alati leyin ṣugbọn Christiani wa ni ipo alagbara nitori pe alagbara julọ ni alati leyin re satani wa ni ipo alai lagbara nitori pe olorun alagbara julọ ko si leyin re ohun ti a yewo lowo ki a to danu duro nigba ti a soro keyin ni wipe satani ko le ba olorun fi gagbaga bakana ko le ba jesu oluwa wa fi gagbaga nitori pe eda owo awon mejeji ni se eje ki a pada lo ye Johanu ori kini wo ki a tubo wo fini fini Johanu ori kini lati ese kini ni atete ko se ni oro wa oro si wa pelu olorun olorun si ni oro na ni o wa ni atete ko se pelu olorun nipase re ni ati da ohun gbogbo lehin re a ko si da ohun kan ninu awon ohun ti a da eje ki a se alaye die oro to nso ni yi mo so fun wa wipe o toka si Jesu Oluwa wa yo farahan bi a tin ka lo sugbon se akiyesi o ni nipase oro na ni a da ohun gbogbo lehin oro na ko si ohun ko ti a da eje ka tesiwaju ese kerin ninu re ni iye wa iye na si ni imole araye o so fun wa pe ninu oro yi ni iye wa iye na si ni imole araye eje ka tesiwaju ese karun imole na si imole ninu okunkun okunkun na ko si bori re okunrin kan wa ti aran lati odo olorun wa oruko eni ti se johanu ohun na ni asiran fun eri ki o le se eleri fun imole na ki gbogbo eniyan ki o le gbagbo nipase re je ko ye oba yi o okunrin kan ti aran wa nisinsin yi ti beli so nipa re aran lati se eri fun imole na kini imole na ranti pe ohun ni oro na ranti ese kerin oni ninu oro na ni iye wa iye na si ni imole iyen ni pe ninu oro na ni imole wa imole na ni imole araye hallelujah deka tesiwaju ese kejo ohun ki se imole na sugbon aran wa lati se leri fun imole na imole otito nbe tin ton mole fun olukuluko eniyan ti o wa si aye ohun si wa ni aye nipase re ni asiti da aye aye ko si mo o to awon ti re ko si gba sugbon iye awon ti o gba awon ni o fi agbara fun lati di omo olorun ani awon na ti o gba oruko re gbo awon eni ti abi ki se nipa ti eje tabi nipa ti ife ara be ni ki se nipa ife ti eniyan bi ko se nipa ife ti olorun oro na si di ara oun si n ba wa gbe awa si n wo ogo re ogo bi ti omo bibi kan soso lati odo baba wa o kun fun ore ofe ati otito se atiri beyen oro yi ni omo bibi kan soso lati odo baba wa ti n be ni orun wa ese 15 johanu si jeri re o si ki gbe wipe eyi ni eni ti mo soro re pe eni ti n bo leyin mi o poju mi lo nitori o wa saaju mi nitori ninu ekun re ni gbogbo wa si ti gba ati ore ofe kun ore ofe nitori pe nipase mose ni ati fi ofin fun ni sugbon ore ofe ati otito ti pase jesu christi wa hallelujah o ti han kedere nisisin yi pe oro ti o so nipa re yi ti ati owo re da on gbogbo o ti han pe jesu ni ni ese 17 ese 14 wi pe oro na di ara o si n ba wa gbe awa si n wo ogo re ogo bi ti omo bibi kan soso lati odo baba wa o kun fun ore ofe ati otito yen ni pe oro yen di ara o di eniyan a si n wo ogo re jesu ni oro yen bawo la se mo ese 14 wi pe o kun fun ore ofe ati otito ese 17 wipe nitori pe nipase mose ni ati fi ofin fun ni sugbon ore ofe ati otito nipase jesu christi sugbon ore ofe ati otito tipase jesu christi wa o ti han kedere beyen o wipe jesu ni oro na nipase re ni ada ohun gbogbo nipase re ni olorun da satani nitori na satani gbodo teriba ni gbogbo igba ti a ba ti poruko jesu tani eni ti o le poruko jesu eni keni ti o ba ti ni igbagbo ninu oruko jesu ti o ba ti pe pelu igbagbo satani gbodo teriba eki hallelujah e je ki a lo si iwe isikeli ori keji di ni ogbon ese kejila titi lo de ese 15 omo eniyan
gbọ orere sori oba tire ki o si wi fun pe bayi ni oluwa olorun wi iwo fi edididi iye na okun fun ogbon o si pe ni ewa iwo ti wa ni ideni ogba olorun oniruru okuta yebiye ni ibora re sardiu topasi ati diamondi berili oniki ati jasperi safire emeraldi ati kabunkili ati kabunkili ati wura ise ilu re ati ti fere re ni apese ninu re ni ojo ti ada o so sakesi be ni ojo ti ada o olorun da ni eda owo olorun ni iwo ni kerubu ti ana ti osibo emi si ti gbe okale iwo wa lori oke mi mo olorun iwo ti rin soke rin sodo laarin okuta ina iwo pe ni ona re lati ojo ti ati da o titi afiri aise dede ninu re Satani ni awon ese iwe mimo won yi nso nipa re ni ese kejila o pe ni oba tire sugbon ipele meji ni ese iwe mimo yi ti sise ipele ti emi ipele ti ara oba tire ti o nso nihin yi ipele ti emi satani ni o n toka si je ke o yo pe oba tire yi ko le je eniyan fun idiwo o pe ni kerubu olori angeli ni bibeli ma n pe ni kerubu iyen ti je ko yo wa pe ki se eniyan rara lo nso nipa re o ni orin laarin okuta ina eni ti se oba tire lorile de aye ni akoko yi ko de ideni ri sugbon ese ketala ni pe iwo ti wa ni ideni o si wi pe orin laarin okuta ina o ni orisirisi okuta iyebiye ni ibura re o menu ba sardiu topasi diamondi ati bebe lo titi dori wura eyi ti han kedere pe eniyan ko ni so nipa re okan ninu awon olori awon angeli olorun ni so nipa re ti si se satani on ti a fe mu jade ni ni pe didani ada didani olorun da o ni wo pe ni ona re lati ojo ti ati da o titi afiri aise dede ninu re so ti ri bayen ba tu wo ese ketala na o fidi re mule pe didani olorun da o ni ise ilu re ati ti fere re ni apese ninu re ni ojo ti ada o ta ni o da olorun jehovah ni o da olorun ti o da gbogbo aye ati orun nipase jesu christi ni o si da ohun ni o se so pe ni ojo ti ada o hallelujah ani enikan ki jawade ni ojo ti ada o aye n toka si olorun jehovah ati omo re jesu christi eke hallelujah o tubo han kedere ni sisiyi pe satani eda owo olorun ni eda owo jesu olugbala ni ko si agbara kankan ti o le sa ni waju jesu ko si agbara kankan ti o le sa nibi ti a ba tin pe oruko jesu olugbala eke hallelujah omo igbala omo lehin christi je ki awon kan won yi ki o ye oye keyeke je ki a koja lo si iwe kolose ori kini a o bere kika lati ese kejila o se se ki a kade ese ogun ki a ma dupe lowo baba eni ti o mu wa ye lati je alabapin ninu ogun awon eniyan mimo ninu imole eni ti o ti gba wa kuro lowo agbara okunkun ti o si si wa nipo sinu ijoba ayanfe omo re sori beyen o ti gba wa la kuro lowo agbara okunkun iyen ni pe agbara okunkun ko le ilagbara lori re mo eje ti jesu ta sile lori igi calvary o ti gba gbogbo eni ti o ni igbagbo ninu kristila ati emi ati re ati gbogbo eni ti o gba jesu gbo o ti gba wa la kuro lowo agbara okunkun o si si wa nipo sinu ijoba jesu christi ese kenila ninu eni ti a wa ni idande nipa eje re ani idarije ese eni ti se aworan olorun ti akori akobi gbogbo eda nitori ninu re ni ati da ohun gbogbo ohun ti nbe ni orun ati ohun ti nbe ni aye eyi ti a ri ati eyi ti akori won iba se ite tabi oye tabi ijoba tabi ola nipase re ni ati da ohun gbogbo ati fun jesu lo nso nipa re o ni nipase re ni a da ohun gbogbo ati ohun ti nbe ni orun ati ohun ti nbe ni aye eke hallelujah ohun si wa saaju ohun gbogbo ati ninu re ni ohun gbogbo duro sokan ohun si je ori fun ara eyi ni ni ijo eni ti ise ipilese akobi lati inu oku wa pe ninu ohun gbogbo ki ohun ki o le ni ipo ti o ga julo nitori didun inu baba ni pe ki ekun gbogbo le ma gbe inu re ati nipase re lati ba ohun gbogbo laja lẹyin ti o ti fi ẹjẹ agbelebu re pari ija mo ni nipase re won iba se ohun ti nbe ni aye tabi ohun ti nbe ni orun eke hallelujah jesu ni so nipa re je ko yi o kedere o ni nipa ẹjẹ agbelebu re ta lo ku lori agbelebu fun gbogbo araye jesu nikan ni oropo ni iyi oropo gidi gan sugbon ohun ti a fe mu jade ni pe nipase re ni ada ohun gbogbo ni ese kerindinlogun o fi eleyi han kedere
ni tori ninu re ni ati da ohun gbogbo ohun tin be ni orun ati ohun tin be ni aye eyi ti ari ati eyi ti akori won iba ase ite tabi oye tabi ijoba tabi ola ni ipase re ni ati da ohun gbogbo ati fun ke hallelujah omo leyin kristi je ki o ye okedere lati akoko yi lo nipase jesu ni ada ohun gbogbo ati ohun ti ari ati ohun ti akori ati ohun tin be lorun ati ohun tin be laye satani wa ninu ohun gbogbo yi ohun wa ni ipele ohun ti akori tori akole fojuri sugbon jesu ni eleda re idi e lo se je pe nibi kibi ti a ba tin poruko jesu satani gbodo teriba agbara re gbodo pora gbogbo ase ti a ba ti pa fun ni oruko jesu dandan ni ki won wa si imuse nitori na ma se beru ni igboya ni igbagbo ninu oruko jesu agbara nbe ninu oruko jesu ninu eje jesu lati ma gbe oleke gbogbo agbara satani ni gbogbo igba ati ni bi gbogbo sugbon o gba igbagbo o ti olorun bere lowo re ni yi igbagbo o gba ironu kuada olorun bere ki a ko ese sile ki a si ni igbagbo ninu oruko jesu bi a ba ti le se awon kan won yi dandan ni ki a ma segun satani ni gbogbo igba hallelujah sugbon eni ti o fi oruko jesu ati eje jesu segun satani ko gbodo je eni tin ba satani jeun kini tumo bi ba satani jeun itumo re ni ki eniyan ko ma dese tori esu ni onisese gbogba ti eniyan ba ndese o n pada lo ba satani jeun niyan ibeli so pe jesu kristi wa lati pa ise esurun ekini ninu ise esu ni ese awon yoku ni nkan bi arun aisan idaloro ati bebe lo sugbon jesu kristi wa lati pa gbogbo ise isurun bere latori ese je ki awo johanu kini ori keta ese kejo eni ti o ba ndese ti esu ni nitori lati atete ko se ni esu ti ndese nitori eyi ni omo olorun se farahan ki o le pa ise isurun olori ise isu ti bibeli menuba ni hiye to ba ka ori keta yi lati bere to ba ka de lati ese kini de ese kewa ahan kedere si o wipe olori ise esu ti bibeli so ni yi ni ese eni ba ndese o nbe esu jeun eni ba nbe esu jeun ko le bori esu eni ma bori esu o gbodo kuro lodo esu o gbodo fopin si ibasepo re pelu esu ona ati fopin si sini ki eniyan ronu piwada kuro ninu gbogbo ese a danu duro ni yi fun ti oni Oluwa oro ti e ti rajade ebomirin ninu okan awon eniyan je ki o gba okan won la sinu ijoba yin ki o so won di alagbara ninu Kristi ni oruko Jesu ni mo gbadura ami ati ami amu oro ye yi ton iwa lati enu iranse olorun oluwa ba mi se akinduro ti ijo alayo isegun ti Jesu Kristi ni number 66 a opopona marose ti eko si abekuta abekoko ifo ipinle ogun orilede nigeria fun iranlowo si ninu igbesi aye kristeni ranse si wa ni 0055016597 0055016597 nipasẹ sms tabi whatsapp tabi ki o fi email ranse si oluwabamise@gmail.com oluwabamise@gmail.com bakan na o le pe awon number wonyi 0038424075 0038424075 0036954678 0036954678 a o fi iwasu yi ranse si olofe nipas whatsapp tabi email ti o ba beere fun ma darapo mo wa fun oro yi ni ojo ose kan na ni akoko kan na ni gbogbo ose agogo mesan ni a nbere isin owuro sunday afi ti fe pe o lati darapo mo wa Jesu Kristi ni Oluwa ami ati ami